talele ijen koja o bada kun jen koja oju ona mi lo waye o bada seyin jen koja o tailaye o le koja oju ona mi samuwa emi gangan mo lona ko daku pada seyin kin koja to ba ti pada seyin awa mejejo ni koja arakunrin o bajo won pada seyin kin koja o arakunrin o bajo won pada seyin kin koja ma fi ti eja mi duro oju ona mi mo waye o ma fi ti eja mi duro bayi ti mi mo ja fun mi o si loju ona re ma jaja ebi rara pada seyin kin koja o sewu ona ta wa yi ni won tin do right ona temi mo wa yi ona temi gangan ni to ba ti wa su e pada seyin je koja abi ko gbe moto e ko gbe sori fi koja sugbon ki pada seyin ki iwo ko le koja ala ti o le se ni ko si nkan meji ju pe ko pada seyin ki koja arakunrin o de jowo dakun jowo jowo dakun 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 jowo arakunrin o ba jowo o pada seyin je koja mo gba lare sinu moto ibi ise mo nlo won si ti pe mi nibe o doctor mashani mi mo fe lo gba yan la ni jowo dakun je ki koja ma fi ti adi mi lowo o jowo o ma fi ti adi mi lowo tonu owo e je ki koja o ba so pe o lagidi emi gangan baba lagidi to ba so pe o lagidi emi gan baba lagidi omo to niyawo ni sun ohun gan o ni foju kun lopin igba to ba ku o emi gan gan o ni ku o ta lo wa ninu mato e to fi so pe o fe koja ma je n bobo ja wura o ma pada seyin ko koja ti n ba ti pada seyin o ko tete yara koja ma fi ti e da mi duro sugbon tu o nse iye o rightness na n pe e mo wa lọlọrun mọ ẹ lara ni ati ibi ti mo n lọ ni pẹlẹ ni ti n gbe sinu moto atẹni ti mo fẹ lọ ba lọ sọ pe n rọbi lọwọ o ma fun ẹ laaye ko koja. Hello, hello, nibo ma le wa iyawo irobi lọwọ condition to wa lagbara gan ni a si ti wa lọ si ibi tu tetete yara ma fọ. Mo ti n bọ o mo ti de na hospital ibodàn lẹwa hospital falola lawa agẹtẹtẹ ma bọ kíákíá mo dẹ ṣẹṣẹ kọjá níbẹ ni mo n padà bọ kíákíá. Ọkọ arábìnrin ẹ̀dá ẹ lọ pé wá o mo fẹ́ rí torí pé omi ti dànù ṣùgbọ́n a dúpẹ́ àjòfọ́ pípẹ́ tí mo pẹ́ lẹ́yìn ni nírú eléyìí fi ṣẹlẹ̀ arákùnrin kan ló dá mi dúró ló jẹ́ eléyìí ni lọ́nà mo sì bẹ́ẹ̀ kó jẹ́ kí kọjá tó bá jẹ́ pé mo tètè dé ni irú eléyìí lè má ṣẹlẹ̀ ṣùgbọ́n àti gbà ká mo pé omi ló dànù fọ́. Àti pé wọ́n ti ń bọ̀ àwọn náà ni wọ́n wọlé dé. Ìyàwó àtọmọ mi dà ságbóhùn ìyá ságbọ́tọ̀ mọ́. Abẹ́yin náà ni ṣẹ́yìn ni ṣẹ́yìn lọkọ ìyàwó yẹn ṣẹ́yìn lẹ̀ ní tàrí. Èmi náà ni èmi ni èmi gangan ni èmi ni. Tàjọ pàdé lọ́nà tàjọ dára wa dúró tẹ́lẹ̀ fẹ́ kọjá tí mo ní màá kọjá kẹ́yìn tó kọjá alẹ́ mi náà ni. Ó máa ń ṣe àgbè ò máa fọ́ ṣùgbọ́n omi inú ẹ̀ ti dànù a ò máa rọ́ọ̀mọ̀ yẹn dé rárá pípẹ́ tí mo pẹ́ ni o bí n bá ṣe ń pẹ́ dá mi dúró tó bá jẹ́ pé mo tètè dé ni tó ń ṣẹlẹ̀ yìí ò bá máa ṣẹlẹ̀ adúdú bí mo ṣe bẹ́ẹ̀ yìí tó pé kẹjọ̀wọ́ kẹjẹ ń kọjá láláyé ò mọ̀ rárá o pé tẹ̀yìn náà ni mò ń lọ ṣe ìyàwó yìí mo fẹ́ lọ dá lóhùn látàárọ̀ tí wọ́n ti pè mí ṣùgbọ́n rójú ayé yìí báyìí ó máa dá kìlọ̀ kàmú. Agídí inú ṣáàni mo fi para mi lọ́mọ. Agídí inú ṣáàni mo fi para mi lọ́mọ. Mo ṣe ra mi mo sì lérò pé ó ń ṣe nìkan. Èmi gangan ni mo fọwọ́ ara mi kọ̀mọ́ tó ẹ̀ kí n gbẹjọ́.